yá o agbe tètè bá mi gbóhùn mi ròkun àlùkò bá mi gbóhùn mi rọ̀ṣà Umuani lọmọ ọlọ́jọ́ òbí òní ọmọ mi àpèkẹ́ adé happy birthday to you princess Umuani rọ́fíà ọmọládé àpèkẹ́ ọmọ tèmi ìpàkọ́ ògbọ́sùtì èmi ìpàkọ́ ògbọ́sùtì ẹkùn ọkọ̀ àpèkẹ́ ṣebí bẹ́ẹ̀dá bá mọnú rò ó di dandan kó mọ pẹ́ dùn òjàre èmi dúpẹ́ fọ́bọ̀ olúwa ọba lèwí lè ṣe tó fi ọmọ ṣàléwá àjọ kẹta mi lọ́rẹ èmi ni mi ò ní dúpẹ́ fún lórí ọmọ mi Àbẹ̀ó ṣebí bàbá tó bí mi lọ́mọ kì í fọ̀rọ̀ mi ṣeré bẹ́ẹ̀ ni èmi gan ò lè fi ọ̀rọ̀ àwọn ọmọ mi tàfàlà princess Adébọ́lá orí rẹ̀ á gbó ẹsẹ̀ rẹ̀ á ranlẹ̀ ó wà pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́ ó dá lẹ́wà bí ọ̀sìn àwọ̀ tí kókó mú wáyé ni kókó mú rọ̀rùn alákejì ò ní padà dàrí pòṣé lóṣè ọlọ́run ọba Ìdùmarè ọmọ aráyé ò ní pàwọ̀ rẹ̀ dà mo ti mọ bẹ̀rẹ̀ Ọlámídé mi ò ní mọ òpin rẹ̀ lógo ọlọ́run ọba láwùrà Umuani ọmọládé àpèkẹ́ àwọn tó jẹ̀yà fún ẹ ní kí n mọ báwọn kí ọ èyí Abdulkareem Abisola aya wọn ní bẹ́ńdẹ̀ ní kí n kí ọ big aunty Kabira Yetunde ní kí n bò ń kí ọ afab Lakim Alabi àti sb lexi Absobu ní kí n kí ọ Shukura Ìyániwúrà àti Àsàkẹ́ Kausara mọ́ ní kí n mọ báwọn kí ọ Abdulrasheed gan ògbẹ́yìn ó ní kí n mọ kí ọ Umukọ́rọ̀ àti Àtíyà àbúrò rẹ mọ́ ní kí n kí ọ pé igbó ọdún kan ni fún ẹ àti pé happy birthday to you. wájẹ bọ́ délé ibi tí wọ́n ti gbé bí mi lọ́mọ ṣèbáwa lọ́mọ Ìbàdàn Mẹ́sì ògọ̀ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọwọ́ ṣòkòtò kẹbẹ̀rẹ̀ bí ìjà Ìbàdàn ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya ìlú Àjàyí ìlú Látòsà Ààrẹ Ọ̀nà Kakanfò àwa lọ́mọ Ìbàdàn Mẹ́sì ògọ̀ ọmọ àjòròsù ọmọ àjẹ̀gbíyó ọmọ àfikàràhùn fọ́rinmu Ìbàdàn májàmájà bíi tọjọ́ kìíní èyí tó jẹ́ aládùúgbò gbogbo ológun Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àìmúni lọ sógun Ìbàdàn kúrè Ìbàdàn ti ń gbonílé bẹ́ẹ̀ ló ń gbà àjòjì ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo mu àṣejìrẹ́ lomi abùmùbùwẹ̀ nílẹ̀ Ìbàdàn tíátíá Àpèkẹ́ ogun òjàjàjà kókó Ìbàdàn lẹ́rú rí ó dá mi lójú ọmọ bóníkẹ́ èkì í sẹ́rù bàbá ẹnìkọ̀ọ̀kan ó ti sọdún èyí wàá sọ ọgọ́rùn-ún ọdún lókè èèpẹ̀ nínú ọlá tó ń ta ẹ̀kú baálé ọ̀rọ̀ I wish you happy birthday to you my daughter princess Umuani rọ́fíà ọmọládé Àbẹ̀ó.